abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko oluwa ti o da aye ati orun ọ̀sẹ̀ tuntun tó mú yìí ọ̀sẹ̀ yìí máa pé ọ ní ọ̀sẹ̀ eléyìí lórúkọ jésù ti nasareti aláàánú àti olùrànlọ́wọ́ lórúkọ jésù wọn á bá ọ rìnrìn àjò gbọ́ mi dáadáa gbogbo ìrìn àjò tó máa rìn lọ́sẹ̀ yìí lórúkọ jésù ò ní forí sọgi ò ní rógun alágbèédá ò ní rógun alágbèédá aláàánú ni wà bá pàdé ènìyàn gidi ló ń bá pàdé wọn ó sàánú rẹ wọn á fowó kẹ ọ wọn á fọlá kẹ ọ wọn á kọnẹtì ọ kọnẹtì ọkọ tó máa tú ìgbé ayé ẹ ṣe ọlọrun máa fi fún ọ ó máa dára fún ọ ìrìn àjò ayọ lóòrìn yóò pin ọsẹ wàá yin ọlọrun ẹni yóò rí jésù olúwa wá. Orúkọ mi ò yí padà apostẹ́lì yìí náà ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba láti ìjọ Cedar Cry Golden Church Land of Reality tí olùjọ á wà ní Gbarimu Idiobi Airport area ní ìlú Ìbàdàn. Gbogbo ọmọ sọ fáyà fún fáyà kúrúsì fún ti yára ẹgbẹ́ra iná látòkè máa jogbo gbogbo lórúkọ jésù ọlọ́run apọ́sù dr smo mustapha jp bàbá ṣe bí ọba ṣe tán láti fina yanjú ọ̀rọ̀ rẹ ìwọ ṣáàtì máa bọ̀. Inú ọ̀pọ̀ mọ̀ ṣe kú àmójúbá iṣẹ́ agbára tí jésù tọwọ́ bàbá ṣe bí ọba apọ́sù smo mustapha jp ṣe o. Ọ̀pọ̀ mọ̀ ṣe for Christ fire for fire látọjọ́ Monday 25 Friday 29th of October lórí ìpápá Anglican Grammar School lọ́gbọ̀ ọmọṣọ́ ní Nàìjíríà yóò ti máa jó ogun ayé onípojúmọ́ ẹ̀yìn ọ̀run o. Ogun ayé wo ni wọ́n dojú kọ? Máa gbẹ̀bọ̀ Jésù ti dẹ́sẹ̀ lu o. Ọ̀rọ̀ tiẹ̀ gangan ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀rí inú sọ́jí yìí o. Nípasẹ̀ pé Ọlọ́run lórí apọ́sù Dr. SMO Mustapha JP Bàbá ṣe bí ọba àtọ̀pọ̀ ọ̀rọ̀ sí Ọlọ́run aláàyè látàgọ́ mẹ́rin ìrọ̀lẹ́ níṣẹ́ ìtúsílẹ̀ ti máa bẹ̀rẹ̀ ní Anglican Grammar School along Ogbomọṣọ Ìlọrin Road Starlight Junction beside NNPC Ogbomọṣọ ìwọ gangan lẹ̀rí kan máa bọ̀. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Israẹli mo gbàdúrà fún ìwọ ìránṣẹ́ yìí tá a bá rí agbára kan tó ti ti ojú àláàbójú oorun mú ọ tó wá ń yọ ayé rẹ lẹ́nu èmi sọ̀rọ̀ bí wòlíì agbára yẹ kó dòkú kọ́ ọ̀rá àdúgbà ó máa dára fún ọ jésù olúwa wa àmì ẹ káàbọ̀ sí abala àlá lórúkọ jésù wàá rí àdúgbà. Àwọn àlá tí ó wà ń bí ìránṣẹ́ kan lóhun lálàá onílójú àlá òun òun rí òun àti ọkọ òun ní ilé tí àwọn ń gbé wọn bá kó apá kan ẹrù wọn jáde kúrò ńbẹ èyí tó kù wọn láwọn ń padà bọ̀ wá kó kí wọn tó padà wá olè ti wọlé ó dẹ̀ ti kó ẹrù yẹn lọ orí èyí ni wọn wà wọn dẹ̀ tají bẹ́ẹ̀. Àlá rẹ̀ ń sọ fún ọ pé ibi tí ẹ̀ ń gbé yẹn bá ṣe pé ẹ̀yin ló kọ́ ibẹ̀ ẹ̀rìtì lọ́wọ́ àwọn wòlíì láti bá yín bless ibẹ̀ kán dẹ̀ gbàdúrà ààbò sí orí rẹ̀ àmọ́ tí òun bá ṣẹ̀yìn lẹ kọ́ ilé náà ẹ palẹ̀ ẹrù yín mọ́ ẹ wá ilé míì kíákíá tó bá pẹ́ jù ó léwu lórúkọ jésù ogun ayé ò ní borí ẹ̀. Na ètejì olóhùn rí ọ̀gá òun níbi tí òun ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ rí ó ti kúrò ń bẹ́ o wá rí ọ̀gá rẹ̀ ó wá gun ọ̀kadà bike ó wá kọjá lọ́dọ̀ òun ó dẹ̀ tún padà wá ó sì wá bá òun ó dẹ̀ bá òun bọ́wọ́ ní ojú àlá rẹ̀ bẹ́ẹ̀ ló wá tají. Ohun tí àlá yẹn sọ fún ọ ni wípé ọ̀gá rẹ̀ tí wọ́n ń wò bí òkè ni àlá rẹ̀ sọ fún ọ pé òun bọ̀ wá gbé ìwọ náà ga tó jẹ́ pé ẹ ó dà bí ọ̀rẹ́ ní ọjọ́ iwájú má ba ẹni náà jà nítorí pé lọ́jọ́ ọ̀la connection kan ti wà láàrin ìwọ àti ọ̀gá ni tí yóò dẹ̀ ṣe ọ́ ní orí lọ́pọ̀lọpọ̀ torí pé ẹjọ́ bọ̀wọ́ ìbọ̀wọ́ lójú àlá ó túmọ̀ sí connection
loruko Jesu ogo ra jade elomiran lo lalai olori loju ala ohun ohun ri pe ohun je eran aja ni oju ala o je eran aja now nipa to je eran aja tan o wa bere si npin ede fun awon eniyan o npin ede fun awon eniyan anti re wa bere lowo re pe ki lo de to npin ede fun awon eniyan oya afira lo gba lowo won o de lo o de gba awon ede won ni pada gba to ma gba de anti re to ba wi o de gba de yan kuro lowo e o de taji o ti ala yen so fun oni ede tumo si asiki eniyan now loju ala e o wa ri ko jaja te yan ba di eran aja loju ala o tumo si en to je ewo so ewo ogo ati ewo ayan mo re ni agbere o pin ede kaakiri ni keyin o pada ri lo anti e lo pada wa lo nitori na lo sora fun agbere e ba je obirin Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo Yesu oni se iyanu eyin ni mo pe lo se yi nitori awon eniyan to npo mi loruko Jesu bi iwo ba gbagbo iwo iranse lo se yi o lekun anu asin fun o amen wa se bi oba amen o ma dara fun o amen Jesu oluwa wa amen now mi fe ki ntoju re bari mi fe ko je pe olo fi se ire ajo lo se yi mo fe ko se o gbogbo pelu igbagbo to ba wo 10 naira lowo 10 naira ma wo 10 naira yen o mo to ba wo o ma wo nkan to nilo fun igbe aye e ti o ba fe ronu lo se yi mo fe ko ro ero to dara si ara re tori pe olorun ni to dara fun o mo fe ko gbagbo gidi gidi Paulu aposteli o papa so ninu ewe Corinthi keji ni ori karun ni ese keje o so gboro kan jade bo e ko gbo kilo wi nitori pe nipa igbagbo ni awarin nipa igbagbo ni awarin we are walking by faith awarin pelu igbagbo yes ki se nipa riri ki se nipa riri yes ki se nipa riri bo se duro yen to ba wora e be o se se ti awon kan fe ko sele komo sele se gbogbo to ba fe se pelu igbagbo opolopo nigba to ba gbo ohun woli wa de gbagbo ninu ti woli wi igbe aye won a de yi pada patapata iwo ni ko gbagbo o ta fun mi o na ni mo fun o gbo mi dada nipa igbagbo ni emi soro ti opolopo se iyanu ti o de sele ti won na ba gba pelu igbagbo o ma si opolopo ise ami ati iyanu laye e ibi to ga lolo fe mu o lo o de gbodo debe amo gbodo gbagbo ma ro gbese to je to ba ti ri gbese yen o le sese ko pa ko to debe to ba ti wo epo to wa to ba ti wo awon yan to wa legbe re to wo olorun o le sese ki o le o amo to ba je olorun o ma sese bo to so fo ninu ewe Jeremiah chapter 32 ni verse 27 o so kankan to ni agbara ti mo fe ko keko nipa e ko le mo pe olohun ni kan iyanu se ni ara re mo fe ra atajade ati oro mo le mo pe yo si si agbara Jeremiah chapter 32 verse 27 kilo wi wo emi ni oluwa olorun gbogbo erara bibeli so pe wo emi ni oluwa olorun gbogbo erara yes ohun ta wa ti o soro fun mi o wa bere question lowo e se kankan be to soro fun lati sebi si kankan be ti o soro fun olorun lati sebi ti olorun ba nse iyanu ti en ti o ni lari tele to so de to ni lari en ti o loyun to so de to loyun en ti o loko to de to loko en ti o rise to de to rise en ti o le rin to de to rin en to je ka foju to ya ko yiran to je ki adi ti o fo ohun ki lo wa nu aye ti e to le se se ni ko gbagbo pe iwo gangan ni eri kan bo ba ti gbagbo dandan ni ko da olare omo mi kan pe mi lati Port Harcourt in fact o je idonu fun mi nigba ti mo gbo ohun re e kan soso ni mo gbadura fun ki lo se nigba na nigba ta lo fun crusade Port Harcourt okunrin yen ohun lo set fun ani ojo na nigba to set tan ti mo ri se to se mo de gbowole mo de gbadura fun mo soro pelu igbagbo ko mo pe ti n ba be Olorun mi ma se kini o ma down nigba to pe mi
omo bere ni ni omo kori e ni yawo kan iyawo re ohun lo korin ni ojo na inu gbogbo eniyan dun igbo ni awon mejeji sugbon igba ti mo gbadura fun pa so fun pe omo to ni yen o ma ni omo gbo omo bere to ngbo mi omo yen wa ni omo laye eya bi amo te ti lomo omo yen ajeyan loju yin won ni fomo re bu o o ni dabo lori omo re o ni soko lori omo re wahala o le de ba ni gba to ko niyan o pe mi e gbo kan so fun mi o ni daddy o so ede gesi lo fi so so en to so pe o ni daddy oloruko on ni Richard Solomon o ni yan to ri o lo mo ba o leru o lati gba ti mo ti ta ti gbadura ti mo gbo wole o ohun si gbagbo lati igba na ni igbe aye o ti yi pada patapata o ni daddy o lo mo 39 years lo o lo ti yalegbe eyan si wahala eyan le 150 years ko ni mo yalegbe to lo won ba ti de saye e o de ti be bo ti ni ko mo wo nton ri o le mo pe se wo to rent ile o di landlord olorun to dari chat lohun o ma da olorun loruko jesu ti ni e gbo to so ni oni ni se oni daddy olorun ti ni le lori olorun ti ni tenant ki se yokan ki se meji en to ko ile to wa ni tenant ti se yokan ti se meji olorun ti de saye e o daddy oni bo won se nsoro bye oni yanu ti se re laye o oni tele uto lo ma nko awon irise onjo ti bi kan bayi o ti ni office papa o ni ojo Sunday na ma se kilo na ma ya ibe si mo to ma si shop yen o n daddy inu re do de bi pe o ni yawo ti o lo nyo si o ni yawo mo ti loyun olohun si ase pe ise ni inu aye e ite de yi pada patapata kai ebi anu da lu kapa mo duro lori oro olohun ati apata re eni to pe mi to ni mi to ran mi ni se oluwa to ba je wo ni agbara mi to to si mi o ba ni agbara mi ran ti mi o ni fe ti agbara to ba je wo lo pe mi oluwa o gbodo fi ami han ninu aye ra se to n gbo mi loruko jesus oro ma da bi alaye o se ya pe o se ya pe o o ma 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 pe o lẹ́yìn àdúrà ènìyàn lè rí chaba pàdé tí ìtẹ̀ yí padà ọmọ ìtàrọ gàbúrì zẹ́ẹ̀rí àdàmúrì kàdà ẹ̀ntí wọn náà máa pàdé tí sítórí àjẹ́ lórúkọ ìkóyà lọ pàdé ṣùgbọ́n ìyàwó tó lóyún ìyẹn òsì sí ènìyàn ṣùgbọ́n áńgẹ́lì bẹ̀ wọ́n wò ó dẹ̀ tú sílẹ̀ ó dẹ̀ lóyún nítorí náà mo gbàdúrà gbogbo ibi tó ti nílò áńgẹ́lì lọ́sẹ̀ lórúkọ ìwọ́n máa dá ò fún ọ ibi tí ò lè rẹ́ ènìyàn lọ ó máa rán áńgẹ́lì lọ́bẹ̀ lórúkọ ìwọ́n máa dá ò lọ́wọ́ ó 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 máa dá ò lọ́wọ́ ẹ̀yìn tẹ wà ní ògbómọṣọ àti agbègbè rẹ̀ ìrọ̀lẹ́ òní lágún mẹ́rin ó máa ní agbára ó gogo bèrè àdàmú rí kanú dìẹ̀ bóra pèrí dàyàká ìbólúwà tó ti gbọ́ mi èmi kẹ́rẹ́ báyìí bí wòlé lórúkọ ajé ayé rà fáwọn. kí ló já sí ẹ̀mí ẹ̀mí. Baba, my name is Richard Solomon Obot. I'm an Akwaibomite. I have stayed in Port Harcourt for all my years, over 39 years now, and I've lived in tenant house. And but since ever I met you, my life has changed. As I speak to you, and I have my own house. I stay in four bedroom now, and I have tenants also, not one, not two. And also the sound I used that last time, part of it were not mine. But that day, as I speak to you, that day you said I'm going to have more than what I brought that day. That you're going, that God will bless me more. Baba, as I speak to you, last week Monday, my goose just came in. Sound worth over 11 million naira was bought. I now have my own office too that will be opening this week Sunday. That is not all though. Baba, as I speak to you, the lady that sang that day, you told her that God is going to bless her extremely. Daddy, she is my wife now and she is pregnant. Baba, I don't know how to express myself. I think the only thing I could do is just to call you and help tell you to help me thank God.
and also pray for me to sustain what he has given to me, for me to continue to have more. And I promise I will be one of the best tithers in the church. I will continue to pay my tithes to you. Baba, thank you. God bless your ministry and continue to bless you more. As we, your children, will be praying to make sure that you be in good health. Thank you, Baba. Mami, sare wa gba igba la re o ko to pe eh eh sare pariwo ana nu ti o change story mi oluwa gbere pade asada do a oruko jesu oruko jesu oruko jesu eh mi no ara yo ana nu ko ma change story mi ora ti pe pade o to pade o pe pade o pade ora ti pe pade ora pe pade ora pe pade ora pe pade ora pe pade No, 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 no,
ba form utie ko to di pe yo tan le loruko Jesus aye ra dide o ma netuma ade ri anugba bo ra jade e ni yo ri oluwa wa amen ma gbagbe o program ogbo ma so the same fit an lo tele na la to lo Anglican Grammar School ni Starlight Johnson gangan la o ti pade o ma ni agbara gbo mi dada bi oluwa tin be ti emi e wa ni waju oluwa ti emi duro aye ra form aye ra dide amen dara fo amen let se bi oba amen e message to the number yi 080 820 8888 lo ko jisu wa ri anugba amen o de ma dara fo amen o re ba jade amen o re ma jade amen o lo ma jade amen o lo ma jade amen ba re a jade amen ade se bi oba to ba bi si olokan lati se o ko fun ise ranse yi o fe support the program yi o fe support the ministry o fe se da be wa re ko number sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses do ma gbejade ni Fourth Bank loruko yi aye ra dide amen o de ma netuma amen ara bale amen ara no gba amen lojo e bi oni ati e te se warden and the factory e te wo yi ti waju mo gbadura ohun to so lowo e to wa kiri to ti ri loni o ya gba amen ohun to so ni pe yawo re ti o je ko enjoy pe yawo re loruko o ya gba amen ma dara fun o amen happy birthday and happy wedding anniversary loruko aye ra fo amen ya ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko oluwa ti o da aye ati orun mo ya apere gbagbo re si mo orun ko ya si mi mo Jesus ohun ija gbodo wa lowo re ni ojo ti ogo ba le emi tenu mo e gbo mi dada bi iwo ba gbagbo to ba follow program yi ti won go fi ku o leyan lasan to mo gbadura fawon eyan o ni mo ise woli ni ise woli e tan boro e gbo mi dada o lo fa je pe o ti woli ba se to fun eniyan o se pataki pupo o se pataki o de je iye biye e mi tori ba la kwa e na wada ya mo so fun oba yi loruko oluwa mo wi fun pe apare igbagbo re o ma je ko ni testimony o ma je ko ni testimony wa ni testimony ai se ko gbina o ya gbina era fun o ya na fun o se a pe o o daju Jesus oluwa wa amen fi tara ko ju se de kan fi da loju pe emi gangan le ri kan Woman show fire, for fire, cruise it, on the air. In a lot of game, I do go. Loru for Jesus, Loru Apostle, Doctor SMO, Mustafa JP, Papa Shibi, or Bashiton. But if you know you do or already, you watch us in my boat. Woman Shakwa, but you may shakwa to Jesus, the woman, but Shibi, or Apostle SMO, Mustafa JP, show. Woman show for Christ, fire for fire. After the Monday 25, the Friday 29th of October, Glory Papa Anglican Grammar School. No, Womasha, and I don't know your team. My job, why you nipple you when you're wrong? Why you want to do you go? My bebo, yes, you did that said war. A Rotia Ganga Lovesa, that he knows what you do. It was a girl, Glory Apostle Doctor SMO, Mustafa Jeppy, Papa Shabiaba, at the Boros, Yolo Alay, Lata Gomero, let me say to select my better. The Anglican Grammar School, along the Womasha Lorry Road, Starlight Junction, beside. NNPC logo motion iwo gangan le ri kan ma bo